Alhamdulillah ọpẹ ni fún Ọlọ́run ba ní àárọ̀ yìí a tún ti dé lórí àwọn àlàyé tá à ń ṣe fúnra wa nípa òtítọ́ tí ń bẹ níbi pé kò sí anabi mímí lẹ́yìn anabi Muhammad sallallahu alaihi wasallam àti pé ní ìpera ẹ̀yìn lánàbì tí àwọn kan pera wọn bíi Musailama ni Sajja ni Báàbù ni Bahá'u ni Mirza Ghulam Ahmad tó dájọ́ Ahmadiyya sílẹ̀ ni ìjẹ́ irọ́ lónìí ẹ rí pé nílùú òyìnbó nsìn Bahá'u tó jẹ́ àbúrò Báàb ní Iran nísìn Bahá'u yẹn ti gbinlẹ̀ láwọn ibìkan náà lẹ̀ lóyìnbó káàkiri káàkiri eléyìí tí a ti fi àwòrán àwọn ilé ìjọsìn Bahá'u fi hàn wá rí nínú àwọn fídíò tí wa kan rí ilé ìjọsìn Bahá'u pọ̀ káàkiri Bahá'í House of Worship láwọn lóyìnbó káàkiri táwọn sí Bahá'u tó pọ̀ rẹ̀ ní ànábì táwọn yẹn pọ̀ tọkọ ànábì eléyìí sì jẹ́ ìmúṣẹ tí ọ̀sọ̀ àsọsílẹ̀ tí ànábì Muhammad sallallahu alaihi wasallam ti sọ pé ní ayé òní parẹ́ tí òpùrọ̀ ọgbọ̀n 30 wọ́n pè gbọ́ ní mọ̀ pé wọ́n ní ànábì so ara wọn náà ni Mirza Ghulam Ahmad tó dá ìjà Ahmadiyya sílẹ̀ ní India ara wọn náà ni tó ní ànábì Ọlọ́run ọba ni òun lẹ́yìn ìgbà tó ti kọ́kọ́ pè rẹ̀ ní alátúnṣe kọ́kọ́ pè rẹ̀ ní Mujadidu kọ́kọ́ pè rẹ̀ ní Mahdi kọ́kọ́ pè rẹ̀ ní Isa ó ti pè ànábì kódà àǹfààní tí wọ́n yẹ kí n pọ́ Ọlọ́run pa ni Ọlọ́run ní bá padà pẹ́ra rẹ̀ torí àwọn arí mi tó ti sọ káàkiri náà wé lálá pé òun rí òun ẹ̀mí Ọlọ́run òun wà ẹ̀mí Ọlọ́run àti òun àti Ọlọ́run àwọn jọ wà nú ara wọn òun sì gbà bẹ́ẹ̀ fóun náà ni so gba àwọn ọ̀rọ̀ yẹn tó jọ mára wọn bẹ́ẹ̀ so lóríṣiríṣi àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tó sọ kílé tó yẹn nípa pé kọ́lọ́ máa sọ wá nu ibi tó ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ́nà ni àwọn ti pe wọn lọ́lọ́run náà ayé nìsín náà àwọn yẹn ṣì ń pe wọn lọ́lọ́run Satguru àwọn gúrù ayé kọ́lọ́run ló ń pe àwọn táyẹn sì ń sìn wọn abẹ́ rí báyìí ti Nàìjíríà wa níbí lọ́nà Ìbàdàn òun náà ìrí jáde lọ́lọ́run lòun so ìyẹn ò tiẹ̀ rújú ná ìbọn tí ẹ̀rí ta fẹ́ fún wa láàárọ̀ yìí ta tún fẹ́ fún wa òun náà ni hadith fẹ́ni tí ò bá jẹ́ tí ò ṣe munafiki tó jẹ́ mùsùlùmí tó gba anabi Muhammad sallallahu alaihi wasallam gbọ́dá yóò mọ̀ pé wọ́n ti ń pè ntánibà ti sọ abẹ́ ti gé ni torí pé ọlọ́run ni ọmọye ti kọ́ ni lẹ́wà ìnuhuwa ìlà wa hin yóò hà kò ní sọ̀rọ̀ láti di ìfẹ́ inú tiẹ̀ ntí màá sọ náà ni ntó bá sọ náà ni ntí à ń wá yìí ta sọ̀kalẹ̀ sí tọ́ ayélujára anabi Muhammad sallallahu alaihi wasallam ó sọ náà hadith kan eléyìí tó lálàáfíà ó ní mẹ́ẹ̀ẹ́dákìá hadith náà Anas ibn Malik gbà wá Abu Huraira gbà wá Abdullahi ibn Masud gbà wá Abdullahi ibn Abbas gbà wá Abdullahi ibn Umar tí n bá ṣe ṣe kàn náà gbà wá àwọn hadith tó lálàáfíà ni anabi Muhammad sallallahu alaihi wasallam ó ní Nothing remains. Àlátálá tó jẹ́ àlá tó wá tọ́ka sí nǹkan dáadáa tó ṣe é tú tó tọ́ka sí nǹkan dáadáa nítọ́lọ́run fi kú tó fílẹ̀ nìyẹn so a sì rí pé náà àlàyé àwọn afá jẹ́ kàmá pé àlá báyìí ẹnìbẹ̀ ló lè lana ṣùgbọ́n kí títú àwọn tọ́lọ̀ bá fi mọ̀ rẹ̀ mọ̀ ni ó láwọn fundamentals ta lè kọ́ àwọn ìyẹn ẹ̀kọ́ ta lè kọ́ àwọn májẹ̀mú ta lè kọ́ àwọn kan tó so mọ́ ta lè kọ́ ṣùgbọ́n kíyàn rí tú dé kíyàn ọlọ́run aṣọ fi lẹ́yìn pé èèyàn lè kọ́ wọn bá ìyẹn ọlọ́run tó máa ń fi mọ rẹ̀ mọ àwọn èèyàn kan pàtó so kí la fẹ́ ló ń bẹ́ẹ̀ ìyí táwa tó kàn wá ń bẹ̀ ò ju pé làmìyàbẹ̀kọ̀ mẹ́nàfíà nìyẹn mẹ́ tó jẹ́ kàmọ̀ pé kò sí tó lè tó jẹ́ kàmọ̀ pé kò sí ẹ̀rí so kò sí nǹkan òkú mọ́ nínú ìjà ànábì ó tún sọ pé àyàfi ó tún sọ pé ọ̀rọ̀ pàá ìjà ànábì ti lọ ná nǹkan òkú mọ́ nínú ìjà ànábì ó tún sọ pé ìjà ànábì ti lọ ní tó wá kù ju àlà so ẹ̀yẹ́ níbẹ̀ délé olóyè láyẹn àwọn sàábà lálà tánábì ti tu àwọn èèyàn lálà àwọn èèyàn sì máa ládìí sí àrò sí ìyàjọ́ yorùbá o tó máa bẹ̀rẹ̀ sí ní sọ tó yẹ pé yóò ti mú ẹlòmíì tí mo lọ sọnù yóò ti ṣe bọ ẹ wá sínú islam kẹ gbọ́ àlàyé lórí àlà ọ̀rọ̀ àlá nínú islam àlá sọ́ọ́líhà àrúwòyà nínú ìṣẹ̀lẹ̀ islam a ní nǹkan mẹ́ta a ní àdáfùl àhlám àdìhọ́fùl àhlám bí ká sọ pé àlá lásán takọ̀ ọ̀lá tí ò ní tùmọ̀ rí táwọn àwọn òpùrọ̀ ayé ànábì yusuf tó sọ pé ọ̀lá tó bá lá àdìhọ́fùl àhlám lásán ní kò sí tábà ní ohun tó ń láyé òun mọ̀ kó ní ìtumọ̀ ẹgbẹ́ òun wáyé tó ti wá tẹ́bà rí tú ẹ̀ wẹ̀ wọ́n kó tó pẹ́lú àwọn ṣe ní kánábì yusuf iṣẹ́ wa tù so àróyá náà wà wà àlá tó yẹ pé àlá gangan yóò ara mi nìyàrá àróyá mi nìyàrá àdá àdọ́lọ́run ló ti máa ń wà ìyẹn ọlọ́run yóò fi
le fi kankan han ti o sele han odo eyan kan so a nda fati to mo npare ko ba wa salaye re gba ojo ona ba na bi se bi kale o se ojo ona e bo ta mi ma te ma tebati leila al hulm ha light me ala buruku anabi ni yemi na shito odo shito nlo ti ma wa ati de ole ole lala pe egun kan le kini kan kan agbo kan ohun e no mi gba to ba lo ba awon fa ton tu gba ona fun e da awon to da kan won ton para so enu lo ma ba na na so fun pe ah ewe no mi ah aburu ni o olodun lo ye yin o eh kini kan be na lo ti gbopolopo be na lo ti gbopolopo owo enu mi ki ga ni o bi aga bi lo mo sun ge ba ba se ma so ewe enu mi yo enu mi ti aje ah a mba da ta wa kiri ta ma se ma nto le awon la pa awon enu mi a sa tin to sara ni so bi yen o ni tumo la be lo nbe ko na yin o ju pe anabi ni ma bakia ko sin yo nun janabi o to so pe tori ko to ba pe ijanabi si wa awon yan si ma janabi ni anabi o ni so pe ala loku ta ma la target e so e po ta fun pe ke yan pe anabi olohun yi wa lo nje be o po lo ma pe anabi olohun buro si ijanabi olohun janabi ko din khatama ta'ala ahdi anabi lo ti ton lo wite target e ama ni anabi labe bata labe and the step we say kin the step of Muhammad nani aya anabi o te po soro kan to an to fi to fi gola fi justify iro to kubura re pe ba o ni anabi se ma de ti o ni le ja won mo leyan nji le ja anabi iba anabi wo ni e so we anabi yen ko yen ko so so re ni e to ba ko ri be ni pe anabi to ba pe anabi pataki to ba mo leyan ti le ja anabi anabi ati so fun wa na bo ko lo se ma so e fun wa ni odun o so dun o leyin na am gbo mo re ku anabi so fun ali ipe ni bo ba ti je bawo ni ba ti da bawo ni bawo lo ba se fe te pe ko da bi bi hauna se je si musa anabi olorun musa anabi olorun ni hauna do ko sa anabi mo leyin so so ye ba pe yan le wa labe footstep anabi ni abi e janabi olorun tara ko la ko pataki afdoro fi ye kona mo leyin ko wona janabi ni ah ko ni ma so fun ali ipe ko e o ba ti je bi hauna se je si musa sugbon ko ni sa anabi mo leyin so awon iripo olodun ma ko olodun bi se ba re ri en tolodun ba ran si ko si ni lakai yan tele olodun fun lakai tolodun fun wa ikun je poko wa nbe lasan ti ba wa nbe lasan ko ni ma ko wa si pe e si lakai na e si lakai lakai ta fun yin ko ni wa nbe lasan e yin na sha n gbe oro kale te ma tu fun yin te ma ki mo ti mo to ma sele e wa mo e ri ta dre bi ta wa ko wa fun yin e ti ri kankan mu ke fi mo pe e n ta n ba kakiri alhamdulillah awon den on ro ton fi le aba to pioneer jamadiya wa si nigeria gan alaji basi la gosu awon na pada jule ori pe ro ni yo wa ni ti e member la san to ko ya sibe olo bi wo sibe ne dupa pele aba to gbe won wa nko olo asha nu an indian gun awon indian gan mo nulu gan awon gbe gbe awon mo di gan won pe ni ronin sin adupe bi ari brother bashir sha adupe adu ayin dupe abeyin na tukuno dupe jeun olo an ko da kun ko so wan ko ma so wan ile ta sa fi kwasa kesi ni ko le ko ku se ko sha fani fun ala ya ta ni kiramu subhanakallahumma bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik.